beautiful day we've been waiting for so long has finally come. 15th of May, when her sexy, quick and fresh lady was born. The daughter of Anna and Samuel Omolaja, called Mary Omolaja. Happy birthday to you, wishing you more life, more wealth. Mary Omolaja o, ilé wa láyé ọlọ́jọ́ ìbí òní, mo kí ọkọ dùn mo sì kọ́ kó àṣeyọ ọjọ́ ìbí tòní o, yóò sàn sówó bẹ́ẹ̀ ni ó sàn síre o láṣẹ Èdùà. Gbogbo Ìkòròdú nílé o, ìbẹ̀lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ilé ọmọ nílùú Ìkòròdú, ọmọ ìlú kú mẹ́dẹ́mẹ́dẹ́ ìrúmọlẹ̀ àfìlìjà, ọba akélúgbó kẹrò òbò nígbó, akélọ́dọ̀ kẹrò òbò lọ́dàn, ẹ̀yin lọ́ máa ṣàlèjì bẹ́ẹ̀ ni tó rò bí ìrìn o, ògùn àyà ń bẹ lé yín, bẹ́ẹ̀ lọ́gbàlẹ̀ ń bẹ lóde o. Ọmọ oníṣu mẹ́fà nílé, méjì jíjẹ, méjì títà, méjì tó kù báyìí fi ń bọ̀ lẹ́kún mẹ́dẹ́mẹ́dẹ́ ìrúmọlẹ̀ àfìlìjà. Wọn ò mẹ́gún ọgbó bara rí, ẹ̀yin ni bá tó kọ́ mẹ́gún ọgbó rẹ mọ́. Bí gbogbo Ìkòròdú ṣe tó pátápátá wọn lálábàárò ògbó yín pátápátá lọ̀gá ẹran fi pè ní Ìkòròdú ọ̀gá. Ẹ̀hún Mary Omolaja ọdún ẹlẹ́ kan sí lónìí ó àlékún owó àlékún rẹ̀ ni ó mọ̀ jẹ́ tìrẹ òwò bọ́pà balago báyìí lójú ní dùn yóò mọ̀ dùn fún ọ láṣẹ Èdùà. Òní bùrìbùrì báyìí kò fẹsẹ̀ kọ bẹ́ẹ̀ lóní báláyé fọwọ́ tì í. Ajolówó ayé ò wá kéré oko délé òní rájò gbésájò ilé òní ilé ọbẹ̀ lọ́nà òsì ní náà ọ́. Oṣìṣọ́jọ́ ìbí rẹ̀ lónìí ó wá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé òní nínú balẹ̀ ọkàn.